UPP. Eku kale alaga. Ele wa. Eyin oloye egbe, eyin omo egbe, eku kale. Oro ti mo fe so ko gun pupo ju. Eyin na ma fe keru. Lati igba ta ti da egbe wa yi le. Mo ti se fun alala. Mo ti se fun ajeru. Mo ti lowo mo ti mora. Oh yes. Lati make sure wi pe party wa yi o lo si waju. Oh yes. Mo ti duro seyin awon tayo fun chairman. Tayo fun awon oloye egbe. Opolopo councillors. Oh yes. Igbese n lo fi wole. O wa ro pe ko si nkan to buru. Ni pe kemi na wa je anfani ise ti mo ti se koja. Arakunrin ma gbori sile. Ala mi ko ni mo fe ke digbo fun. Emi ko ma fe ke digbo fun omo mi.